ìsokùn ilé alákìsà ló ti ń kí wọn. Èjìrẹ́ wá sálákìsà donígbàṣọ, ó sálágbèdo lóúnjẹ, ó wá sòtò ṣìdọ́lọ́rọ̀, ó wá sọ kí ni ó ṣe dolókì kí ọmọ rẹ̀. Mo níbi Táyélolú ti ń lọ níwájú, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé fi pẹ̀lẹ́ bọ̀ lẹ́yìn o. Táyélolú náà rán níṣẹ́ pé kó lọ lè Táyé wò báyé dára bí kò dára. Mo ní Táyélolú o, Táyélolú oníkèsí ọmọ akin, ò Táyé wò Táyé dùn bí oyin. Táyé Kẹ́hìndé mo kí ìdí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀, èjìrẹ́ lé ilẹ̀ kún bọ́bọ́, èjìrẹ́ kún ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù wo. Táyélolú ṣàjẹ́ kò ṣe, Kẹ́hìndé ṣàjẹ́ tirẹ̀ gbàrà, àgádà gòdò kò rí wọn gbéṣe, àpèpá ọ̀màdà rárá ìsokùn, gbogbo igi nítorí ìbàlẹ̀ fásírí, tòṣótà jẹ́ nítorí ìbàlẹ̀ fèjìrẹ́ ọmọ rẹ̀, èjìrẹ́ ọ̀kí, òdélé ọba tẹ̀rí tẹ̀rí, òdélé ìjòyè tayọ̀tayọ̀, àfíjọ́ àdàbà sí jẹ̀ láwùjọ àṣà, èjìrẹ́ ọ̀kí wá